Kí ló ń wò lọ́wọ́ mi? Káfúrà pẹlẹbẹ. Ṣé bó dà mọ̀? Káfúrà pẹlẹbẹ. O fẹ́ lọ gbalé, àbò ṣe gbalé, o fẹ́ change àpátímẹ́ǹtì, o fẹ́ kó wọlé, o ti kọ́kọ́ fi yọ̀ fọ́lé already. Mú káfúrà pẹlẹbẹ méjì méjì fi sí igun ilé ẹ̀. Wàá tilẹ̀kùn mọ́ pa fún ọjọ́ mẹ́ta. Bóyá yẹn ń já pé ilé tí mo fẹ́ gbà yìí, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀, àbí kíni lọ fi káfúrà sínú ilé ẹ̀. Fi sí yàrá, fi sí pálọ̀, fi sí kitchen, fi sí toilet. Igun kọ̀ọ̀kan méjì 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 kó kárí. Ṣọ̀pọ̀ ó ló máa ná ọ̀rẹ́ rápàkẹ́ báyìí. Mẹ́ta àbí mẹ́rin. Èló là ń tà lọ rà. Wàá fi méjì méjì, ọmọ kí wọ́n eléyìí 8 ló wà nínú ẹ̀. 8 yẹn dúró fún yàrá kan. 8 yẹn dúró fún pálọ̀. 8 yẹn dúró fún kitchen. 8 yẹn dúró fún toilet. No, toilet yẹn lè máa jẹ. 8 yẹn dúró fún toilet. 8 yẹn tó dúró fún bomi ìdọ̀wá tó nínú ilé ẹ̀. Fi sínú igun ilé ẹ̀ kó wá tilẹ̀kùn pamọ́. Tilẹ̀kùn pamọ́ fún dídé ọjọ́ mẹ́ta ni má ṣílẹ̀kùn yẹn. Lẹ́yìn tó ti lọ fọlé ni o, tó ti fọlé yẹn tán, wàá wá tilẹ̀kùn pa fún dídé ọjọ́ mẹ́ta ló máa fi tì. Ló máa fi ti ilẹ̀kùn. Tilẹ̀kùn yẹn pamọ́ fún dídé ọjọ́ mẹ́ta gbáko. Tẹ́ pé tí wọ́n máa ṣílẹ̀kùn wọlé níjọ́ mi báyìí, òórùn káfúrà yẹn ló máa bù tì í sí ẹ. Yes. Kò sẹ́ni kankan nínú ilé yẹn. Ẹ̀mí burúkú sínú ilé yẹn mọ́, ayọ̀ ló wà ń bẹ̀ fún ẹ. Wàá máa gbé bẹ̀. Máa gbé bẹ̀. Pátá ń gbé nínú ilé yẹn lọ ni kó máa sì máa fi iyọ̀ sílé. Tó bá fẹ́ kó wọlé kan, kó dàbẹ́ ẹni tó bá wọnú ilé yẹn tẹ́tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ẹlẹ́mìí kòkò kan ni, àbò oníṣẹ́ ibi kan, kò ní ràn ẹ́. Wọ́n ní pé àrùn alárùn kì í ran yìí sí. Àṣírí káfúrà pẹlẹbẹ ni o. Àṣírí káfúrà pẹlẹbẹ. Ìwúlò káfúrà. Ìwúlò káfúrà pẹlẹbẹ. Mo ti fún ẹ yẹn. Fi sí igun mẹ́rẹ̀ẹ̀rin ilé. Bẹ́ẹ̀ wá ń fura pé máa ń dògùn lẹ́sìn ilé yẹn, àbí wọ́n da nǹkan fi káfúrà yẹn sínú ilé ẹ̀. Wo tún gbọ́ kan. Nítorí wá rí pé o fẹ́ fi rent, o rẹ̀ ní gbà láìmọye. Ẹni tó kù ń bẹ ti lé pé òun ní ilé yẹn gbà. Òun ní ilé yẹn fi rent. Àbí fẹ́ ta lé, fẹ́ ta anything. Da káfúrà sí igun mẹ́rẹ̀ẹ̀rin ilé yẹn. Ti pa fúnjọ́ mẹ́ta. Tẹ́lẹ̀ bá máa padà sí báyìí, àwọn èèyàn á gbà lọ́wọ́ kan. Ilé tó rí èèyàn gbà. Ilé tó fẹ́ ta tó rí èèyàn ta. Ṣọ́ọ̀bù tó fẹ́ máa tajà ń bẹ̀. Fi káfúrà síbẹ̀. Ìyá àfin yìí ni ẹmọ kí mi bá yín yàrá tí ó lọ mọ́ nú. Ó yẹ kẹ́ ẹ mọ̀. Ǹdẹ̀ mọ́ bẹ́ẹ̀ sí ìmọ̀ ṣe yẹ kẹ́ ẹ mọ̀. Ìjẹ́ ijó ti wá jẹ lẹ́ńkẹ́ ni. Pẹ̀lú ẹ̀nà àwọn tàwa, àwọn tí wá ń tẹ̀lé wa, wọ́n dẹ̀ ń gbọ́ wáyé. Gbẹ́ tẹ̀lé ń gbọ́ mi yé. Ẹni kàgbà kó láìláì. Ọlọ́run. Mo bá kọ́ sí ni o. Ẹni kàgbà kó láì tó dẹ̀ ń gbọ́ mi yé bí mo ṣe ń ká lòlò mi náà. Ẹ̀ ń gbọ́ mi, ọ̀rọ̀ mi dẹ̀ ń yé yín. Tẹ́ẹ̀ ń tẹ̀lé mi lásán. Gbogbo tí ń jẹ́ bí òní mọ̀nà lé yín mọ́ ń sọ. Tí wọ́n bá pè ní ibi, nǹkan burúkú ni o. Ẹni rí bí o. Ojú yóò ní rí bí o. Lẹ́yìn ibi ọmọ. Tẹ́ bá bí. Tẹ́ fẹ́ lọ rí mọ́lẹ̀. Ibi tó kù tọ̀ wá láyé ẹ̀ ní fojú kan ibi. Ibi ò ní dé bá yín. Ibi ò ní ṣe yín. Láṣẹ Ọlọ́run.